Wọ́n tò fẹ́ gbẹ́gbẹ́gbẹ́ pẹ̀lú oníṣẹ́ ńlá. Èèyàn tí ó bá bínú ànábì, ẹ bá ń káná bí mú ọmọ dùkẹ́ kí dáadáa. Ìbáwọ́ bàbá bàbá nílọrin o. Àwọn tó fọwọ́ lásán tó fi gbé ẹrọ táyé ògbàjẹ́ tó fi jẹ́ pé gbogbo ọ̀fà láti ibi lọ sí ìsàlẹ̀ wọ́n bá máa ń tọ́kẹ́ ó. Wọ́n ti ẹ̀jẹ̀ ìlú mi ètò lérin ọmọ gbọ́dọ̀ hàn mí ló fi tọ́kẹ́ ó wọn. Especially àwọn tá a lọ́kọ́ tí méjì láti wọ́kọ́ kéwú ń bí. Ìbàlọ́wọ́ Emaya bàbá àwọn ọmọ kan bẹ̀rẹ̀. Tójú ńlọ́kọ́ gbogbo wa rán. Ó bẹ̀ ń ṣe nílànà ọlọ́wọ́n bá ọlọ́wọ́n bá ń fún ṣe. Emaya Ibrahim ọmọ kan bẹ̀rẹ̀ ó bọ́ níṣẹ́ látara bí sọ́lá ńlá àlẹ́yìn wọ sọ́lá àdúrà bàbá. Bàbá wa àṣàpẹ́ lẹ́nu kọrin kẹsẹ̀ àmì ọ́. Ìlú ìlọrin láwọ yìí ibẹ̀ ni capital state fún gbogbo Kwara lápapọ̀. Mo kí gómìnà His Excellency Abdulrahman ọmọ Abdulrazak tójú òun aláṣẹ gómìnà apàṣẹ wa fún gbogbo Kwara state lápapọ̀ àtọlọ́wọ́ tiwọn ẹ̀ káyọ̀dé àmọ́tọ́lẹ́bí His Excellency mọ́ kí ẹ Alábí mi káyọ̀dé o ẹ kú ojoojúmọ́ ìlú ìtọ́wọ́ ẹ àmì o. Ìbáwọ́ sẹ́nẹ́tọ̀ láàrin ìwà ẹ̀ ìbàlọ́wọ́ múfútì múfútì àgbà nílùú ńlọrin o àṣẹyìn Sulaiman Farouk oníkíjìpá. Hey, Mr. Bilai, ọkọ̀ làyàrá mọ́. Tójú òun ni mufti, mufti àgbà nílùú ìlọrin bí. Ìbàlọ́wọ́ ẹ o, Dùsíngbìsì Nẹ́tọ̀, Tẹ̀sílímù Ọmọfọlárìn. Sẹ́nẹ́tọ̀ Abdullahi Aliyu ìbàlọ́wọ́ His Excellency Umar Bago Niger State Governor Your Excellency mo kí ẹ kí ẹ o mo kí ẹ kí ẹ. Alájí tó yìí mi Abdulrazak
Abubakar, Gona, Dr. Smith, Engineer Idris Adeoye, Alhaji Abubakar, Amona, Barrister Akim Mustafa, Senior Advocate, Engineer Bola Kale Kau, Tani Amokia, Ilori, Alhaji Nozu Hailara, Dr. Yusuf Lawal, Alhaji Abilevis, Kola Wale Amen, Alhaji Tuju Buhari, Yolowotu, Senator Sanliu, Koma Bamiki, Buddha Shiro Mustafa, MMSU, Alhaji Zaka Abolanta, Musa Wala Ewaju, Omala Wali, Dairu Shiro Gambari, Sheikh Razak, Tengana Nilorio, Abu Sheikh Mudashiru, Abim Lai, Parkas Lagege, Honore Muku, Olododo, Abdu Ganiu, Bobanya Kwadu, Roti Boki, Oba Ismail Bolaji Atolo Yalemi Oshu Olupo Laja Shepo Kabiye Siyanya Kwelori Oba Amen Babalola Arepo Elesemi Baja Ibajani yo nireso Oba Abubakar Idris Ema ya tokuta Oba Ono Ola wale sulaimo Ade bitekeji Olupako tishare Oba Muftau, Adebayo, Lawal Titi Loye Kata, Onipati Luigbe. Oba Matildo, Akimoye, Hele Titi Loeji, Nisomorao. Oba Mosisane Wiyi, Olu Titi Loeji, Lunu. Jeya Majesty, Alhaji Dr. Adamu, Adamu Baba Yunusa, Anata Baji, Jeya Ines, Alhaji Dr. Ahmed Aminu, Aku, Heti Tolaite, Adakuta Koki State, Bubenye Jeje, Dr. Raji Dhanladi Sabusi, my Yamba, my Tangale, Latin Governor State, Israel Ines Sule, Eti Idaye, Himati Samorika, Bumbiri Baba Bata Muki, Ekwadu Reti Ebileshe, Abdullahi Abashiru, Deputy Director, Latin Presidency, Nigerian Investment Promotion Commission, Iluya Abujao, Mokibo for Distinguished Member, Lagos State House of Assembly, Tombeni Kale,
Honorable Lukuma, Lukuma, oh, Lumo, Aka, baby. Honorable Noreni, I dare kiss. What's that? Okavala, baby. Ajabuli, Raji. Honorable Desmond Elliot. Desmond, oh, Kia. Oju wa ni suru le. Odore bukuri amalilu. Okolori labisi. Aburo temi omongo na o. Totu jala bambi o bauri. Alilu bo oki e kule kule. Aburo teni seli ilaha. Adeni salawa. Okiruka yami ga what me Oba la lu barika o ni ku mo ni lo Okie fa sa bebi aya to we la bi Musube bo okie aya ba Aya sha ko la bi o gaji mi ja bu ode Se mi an ba si rati Oki eba shira Iya ro ki olo fa mojo Oma besi joko Basira tu po ki e Olo ya ki fijabi Aichi Fijabi mi ni bado Akeri olo ya ba Elusha ilao Awe temi omongo na wa araba mi oba omi Tizi tizi Abe loba China Enya ki omi le omi Awe taraba mi Luka ya ti ubo oki e Bashiri mi luka Aya amadu ala awie Oba lo jefo ere lo tojo ere lo poro abi ka ade bi aya kan wa abi ka iya ya ta to da mi yusufu poki akori ri ato adola bi ka boye ere lo poro ewe ye ya pori Oka jebo bakwa Iya oje lelu He oje ni da lare Oki Ala kemo kie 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 ta vika Otu iya lo de ni lepa Ta vika chumbo kie Ala kemo Boki chode ori oko Awo ta yi de ni wansi Oba di awo chode chode Ki ya unfa la she Arabambi Mafke Aba la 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 Ani ki la unfa la she Arabambi Ise la fola yi nani Mafke kadija sulu O wani mo shongi Eyoke wani oti me Mokye kadija Otume I know about me for you, Arare. But you know,
Ainde baba faruku. Ainde ne, oso mi kolu mode. Mode kala ko male roko. Mode kala ro male yeno. O fi ko do ni fa won lori. O fa ti tu ara pa la mi sile. Ako ko mo eko. Ainde mi ko e ti ti ko. E bi ti ti o fe. Ko re pa ju. Sa ma ba ba ji bo. Ainde oluya. O ni o sa ma ba ba ji bo. Hello, Oh, I should be doing. Everybody's all we have.
abere bi o ba wa o ti ji di ba be agbo ti lo ba o be ayo ti ba me ura ayo ta ko ma ka da leyin bi o ma ba be oro ta ma pa da leyin bi Ko ma pa da leyin o ma ba be oro ta jo so oro ta ko ma pa da leyin o ma ba be oro ta jo so ijo ijo oko araba nbi oro se nilu igba oko igba ada sade de na ji ninu ile won wala won fe ran bo keja Oke pari shiri shi araba nbi Oke sobi tobi ni ilu ilu lari Jabal Tor, Jabal Nur, Jabal Amota Bogo hato bi ni ilu moka araba nbi Jabal Abuku Rezi I don't want to be in the Saudi. Iba ko iba da to fe lo wo keja. Lai je o ke mo to pa la o mi o ke abori gbogbo won. A se buru ko e ku ara fu. A se ba je ku wa. O se ra mo. Mi o ti mo mi ni o fa wo pa da ni loju. Ayé ọlọ́pọ̀ lè rí ẹ o lẹ́ni tó lè ta. Èèyàn tí ó sùn, ẹ̀ẹ́dá tí kẹ máa ń gbọ́ mi dada. Ibi àjànà kú bá sùn sí. Ẹranko tí ó wọlé lọ́ba amúhura jáde kíákíá. Twenty twenty four. Ọdún àánú ara ni ọdún ti dé. Èèyàn tó mọ iye ọlọ́run ọba àwọn ni wọ́n máa jà mú ọlọ́run lọ́dún yẹn àhìndẹ́. Ọlọ́run ṣọlá afẹ́fẹ́, ó ṣọlá ìjì lọ́tọ̀. Ọlọ́run ṣọlá òjò, ọ̀tọ̀ ló ṣọlá ooru. Ó ṣọlá òòrùn lọ́tọ̀. Gbogbo ọláwọ̀ yìí, ọlọ́run fún ọlá agbára. Àwọn àgbàlagbà tó ń bẹ ní ìkàlẹ̀ mo wá rí fáyé. Àgbà mẹ́ta àwọn náà lè mọ̀ lẹ́ẹ̀ta ọ̀rọ̀ mi. Lẹ́ẹ̀kan sí, ibi olókùnrin bá sùn sí. Èèyàn tí ò láyà ẹ sọ fún kò má lọ tẹ ní irú ọ̀ka.
afọwọfọwọ tẹ́rí ẹ kò ní dúró parí ìtàfẹ́ ẹnìkan gbogbo bá dé. Ẹjẹ́ a máa ṣe fàájì wa lọ láìlá ìlàlá. Èèyàn tí ò ní kìmí ẹsọ fún kó má ṣe lọ bá ìlọrin jà pátáwọ́ ìjà sún wọn ní ìlọrin. Wàá máa dá agbára ẹ̀jà lójú kan ṣoṣo. Mo wá rí fáyé mo ṣẹ̀bà fáwọn alàgbà arábá bí ìjẹ̀bú ni ní èèyàn tí ó mọ̀ mi. Ó má ṣe bá àmì ìjà arábá bí. Láìlá. Ìjọwọ́ ìjọsí. Alaba ndé mi always guide me. Wọ́n ṣojú ìwú ooru. Wọ́n bá bá mi ní inú bá alùwẹ̀ ìjà mi. À fi gbogbo ajọ́ mọ wáyíwáyí. Àìní ẹ̀dẹ́ ní ìfi èdè nù. Ẹni ní ìrìbà.
ọmọ aládé àlábí lórí ọmọ bá ní ìjẹ̀bú. Ọmọ aládé àlábí lórí ọmọ bá ní ìjẹ̀bú. Méjèèjì nìyẹn. Ẹjẹ́ ṣeré ọwọ́lọ adé orí ọ̀fìn. Èèyàn tí ò ní kí mi, ìyẹn ò lè bá mi ibẹ̀ pọ̀. Ó bá ti jẹ́ olókùn. Òjò bí mi wá sí ìhù. Wàṣọ ìlú, mo fọ́ lọ́rùn kúrà. Kéré wá bí ọ̀ tí mo ń tara bá bí. Ẹyá ṣe báyìí dé. Ẹ bá ń kọ gbogbo yán. Ẹkọ ti mú sọ́tọ̀ ara bá ń bí. Béèyàn bá ṣẹ̀bí tí ń bá dákẹ́ tí ń bá sọ̀rọ̀. Ìyá ni ó jẹ́lu wa ẹ̀ àti ìyẹ̀wé ìyá. Tí ń bá wá bínú àyíndé tí ń bá sọ̀rọ̀. Ìjọ ọ̀dún là ń jó. Ọkàn ní ìṣe ní ọwọ́ ẹni arábá ń bí. Kò tó ti pẹ́ tọkọ tìyàwó wọlé bá sí mí. Mo ní kí n ṣe fàájì ni. Tó bá jẹ́ pé tèmi náà ń wí. Kò ní sẹ́rù lẹ́gbẹ̀rún ẹ̀kan. Ibi wọn rí wọn kí gbèrú lọ. Ọdẹ. Mo ti lè fi pamọ́ bọ́lá hàn mọ́lẹ̀ kárí ayé. Ẹni bo ni sẹ́nu kọ́ ló máa fẹ́ náà. Ẹni pàdán kí agbẹ̀dàn kí mọ̀. Ọ̀rọ̀ yìí tó máa lọ bí owó. Àyìndéédé. Ọdẹ ẹlẹ́ pé. Mo ti lè fi pamọ́ bọ́lá hàn. Ìbọ̀lẹ̀ kárí ayé. Ọ̀pẹ rẹ̀ wọ́n ti pa òkúté. Wọ́n rán ni sájá láti wá pa wọn là lọ́wọ́ ewu. Àyìndéédé. Ẹ̀rẹ́ pé. Mo ti lò sí pamọ́ bọ́lá hàn. Ìbọ̀lẹ̀ kárí ayé. Bàbá yìí ti. Bàbá yìí ti dé. Bàbá yìí ti. Bàbá yìí ti dé. Ó pẹ́ lórí àlefà. Bàbá yìí ti dé. Ẹ̀yà kìíní ń wú jùtà. Bàbá yìí ti dé. Kìíní ń wú lọ́la jù. Bàbá yìí.
We sure hope you enjoyed this video. For more entertaining video content such as behind the scenes of music videos and movies, music concerts, premieres, interviews and exclusive gists, subscribe now to our YouTube channel Goldmine TV and be unleashed into a world of super excitement.